Ẹ̀gbọ́n mi àìtí pé Àdìsá. Àdìsá lè jẹ wọn pé obìnrin ni. Nala kẹ gbalẹ tó ní dákọ̀ nílé fún kùkù ló fún ìbò ní fún kùkù tó ń jà ẹlẹ́dùn Kábíyèsí. Ara mi. Ìyá yìí lẹ wà ní. Ìyá yìí mo wà jẹ́. Mo ti wò yín yẹ̀ wò pé kẹ́ wá wá rè jẹun mú orí yín. Kábíyèsí ojú ìmọ̀ ọkùnrin lọ́wọ́. Àtúbẹ̀ ni ọ̀rọ̀ yìí náà ló ṣe ní báwọn. Kábíyèsí. Mo ti ń sọ fún yín lóòótọ́ ọ̀rọ̀ ìlú ìtòrò. Kò bàjẹ́ láyé àwọn bàbá mi, kò bàjẹ́ lórí àwọn bàbá mi, kò gbọ́dọ̀ bàjẹ́ lórí mi. Elédùn ò wá níjó bàjẹ́ lórí mi. Àwọn alálẹ̀ tó tẹ̀lé ìdán níjó bàjẹ́. Nígbà tí lè bá wá dáa, tẹ́ bá ti fèrè oníṣẹ́ léṣe, bó wá lẹ́sìn wá jẹ́ ìgbádùn rẹ̀. Ó sún mi púpọ̀ ni. Kábíyèsí, èmi ò bá ní ẹja ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ kọ́ ẹ jẹun. Ó yẹ wá lọ rèé jẹun. Ó jẹ yóò tutù níyẹ̀wù. Ìyàwó ọ̀ṣun ń bọ̀. Èmi ò ń so àjọmọ̀ lọ ni. Ẹ dìde ẹja mọ̀ lọ. Ẹ sì wá ronú ẹsẹ̀ afẹ́fẹ́ sínú ààfin. Èmi ò fẹ́ràn rẹ o. Ó yẹ ẹja mọ̀ lọ bá wọn o. Àdìsá, àbó orí ń tún ṣẹlẹ̀ nílùú wa yìí. Ó dìṣà ṣe ń pa kúkúrú ló ń pa gúngùn. Bẹ́ẹ̀ ni, èmi náà rí ṣùgbọ́n kélédò àmọ́ sọ ọgbà nílùú wa yìí náà. Àmì àṣẹ kélédò ọmọ àṣọ wa ni o. Èmi ti fẹ́ máa re lẹ́nu. Wà á sọ àmọ́ lọ lẹ́nu nípa mọ́ ń bọ sọ náà ní ìjà ọ̀nà mọ́ súnmọ́ ẹlẹ́kọ̀ọ́kan ká mọ́ bẹ́ẹ̀ ṣe. Só ìyá wèrè, só yóò fẹ́ burú, olòṣì, olórí ibú. Mo tẹ́ tán, mo tẹ́. Kábíyèsí o, kábíyèsí o. Ọ̀tún. Kábíyèsí o. Òsì. Bí bẹ́ẹ̀ ṣe máa wò mí ìran pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú yìí ni. Gbogbo tí ń fọmọdé, tí ń pàgbà, tí ń pa kúkúrú, tí ń pa gíga yìí, tá a mọ̀ bóyá àǹjẹ̀nú ni àbí èèyàn ni. Ṣé bá ṣe máa wòran nù, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí ìran nínú ìlú yìí rè tí nǹkan fi bàjẹ́. Kábíyèsí o. Lóòótọ́ ni gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú kò jí sáwa náà. Kódà èmi àti olóyè òsì bá a bá ti rí inú ìlú báyìí làwọn aráàlú ò máa wọnú sí wa lára. Kábíyèsí, èmi ò bá ní wípé ká pa dífálà. Bẹ́ẹ̀ ni kábíyèsí o, kábíyèsí o, adífálà gangan ni ó dá. Mi àti olóyè ọ̀tún a ti jọ jíròrò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kábíyèsí. Ẹ pé adífálà ó wá gbé fàjẹlẹ̀ ní ààfin kábíyèsí. Kábíyèsí. Tó bá ti wá jẹ́ báwọn náà ni. Kábíyèsí o. Olóyè ọ̀tún. Kábíyèsí o.
ẹ wàá bá ń lọ sọ́dọ̀ adífálà náà kẹjọ kàn mí lára ń wò yí ọ̀la ni. Ògiri àparò pẹ́ńpẹ́, ògiri àparò aládé òjíire, Ifá òjíire, Ọ̀rúnmìlà òjíire. Àdìsá èé ti rí o ò ṣiṣẹ́ ni. Lóhun náà mò ń ṣe. Kí ló ṣe? Oko mélòó ló ti wá ro léèrè? Dọ́pẹ́ mọ́ já ìjà sí nǹkan tá a ṣe. Ṣé wọn náà ò rí ni? Ẹ fi wọn kalẹ̀ tí mo gbé bó ṣe máa ń ṣe nù. Tó bá dẹ̀ ti dọ̀rọ̀ oúnjẹ ní sáà máa jẹun yànràn. Bẹ́ẹ̀ ni ó gbọ́jọ́ ọkú. Ọlẹ̀ rẹ̀ dẹ̀ ni ó fẹ́ fúnjà kò fẹ́ ṣẹ́ṣe. Wọ́n dọ̀ràn dán òsì. Bíbá mi bá wà níbi iṣẹ́ mọ̀ ṣe báyìí fún. Bàbá rẹ̀ bá wo. Bàbá ń ṣiṣẹ́ fún mi ó jẹ. Ṣé mi nìkan mọ́ àbí òun wá ń kọ́? Òun ń kọ́. Ṣé o mọ̀ pé obìnrin ni? Ṣé egun tó wà lára rẹ̀ ó tó tiun? Wọ́n dọ̀ràn dán òsì. Bíbá mi bá wà níbi ẹni mọ̀ ṣe báyìí fún mi o. Bíbá mi bá wà ẹni mọ̀ ṣe báyìí fún mi o. Àbẹ̀bí òjé ṣiṣẹ́ òjé. Máa ṣe bí obìnrin nù. Ẹ̀gbọ́n mi o. Àdìsá. Ẹ̀gbọ́n mi o. Àdìsá sọ òun mi sẹ́yẹ́ ni. Ẹ̀gbọ́n mi. Sọ òun mi sẹ́yẹ́ ni. Ẹ̀gbọ́n mi. Àdìsá. Ẹ̀gbọ́n mi. Àdìsá ikú o. Ikú dé. adífálà. Kábíyèsí bàbá. o ṣeun tí o jẹ́ mi. Kábíyèsí bàbá. Tọ́. Káró lé o. Kádé kó pẹ́ lórí. Kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Kí ẹṣin ọba kó jẹ kó pẹ́. Igbákejì òrìṣà nìyí. Kábíyèsí o. o ṣeun adífálà. Kábíyèsí o. yìí ọ. Àṣẹ. mo fẹ́ dé kí o bá mi gbé fàjẹrẹ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí ni. gbogbo ohun tó ń pa kúkúrú tó ń pa gúngùn tí ò jẹ́ kí ìlú yìí túbà. mo fẹ́ jẹ́ kó o bá mi wò ó kí ni nǹkan tó wà nídìí rẹ̀. kó jẹ́ ká mọ ohun ẹbọ àtòhun ètùtù torí àgbà òní wà lọ́jà orí ọmọ tuntun wọ́. Kábíyèsí bàbá. o ṣeun adífálà. Kábíyèsí. Níbi tí ẹ sọ̀rọ̀ dé, àwọn alálẹ̀ ti mọ̀. Ẹ jẹ́ n bilẹ̀ léèrè. o ṣeun. Kábíyèsí. Ẹ mú kan, ẹ fi kan wájú orí yín. Wájú pọ́n ogbọ́ o, ẹ̀yìn pọ́n ogbọ́ o, olùmọ̀kànràn ló tún, olùmọ̀kànràn ló sì. Àárín ifá ìta ọ̀hún, bó bá ṣe wí ni o wí o, bó bá ṣe ní sọ ni o sọ. Má fi bí péré, má fi re pé bí, má fòròrò fọhùn, bó bá ṣe wí ni kò wí. Torí pé kí ni làárọ̀ mi ní bàtà báyìí kí ló tù ìfẹ́. Bó bá ṣe wí ni o wí o, bó bá ṣe sọ ni o sọ o, má fi bí péré o, má fi re pé bí o, má fòròrò fọhùn. Ẹ̀ta. Kábíyèsí bàbá. o ṣeun adífálà. Ohun tí mo rí níwájú pọ́n fáàmì yìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àdó ayé mẹ́ta ni. bẹ́ẹ̀. Àdó pupa, àdó funfun àti àdó dúdú. Kábíyèsí. o ṣeun. Ohun tí mo rí níwájú fáyì, tẹ bá ti lè ṣe àbùṣebùṣe. gbọ́. Ẹ wá géńdé ọkùnrin tó ṣángun tó lè wọnú igbó agijù láti lọ wá àdó wá. Tó bá ti lè ṣe báwọn àbùṣebùṣe. Ìlú òwòjú, ìlú òráyè, ẹyẹ òkè bí ẹyẹ, eku òkè bí eku, pàápàá jùlọ ọmọ ènìyàn ọlọ́fọ̀hún bí ọmọ ènìyàn. Kò jẹ́ bó ṣe jẹ́ bàbá. o ṣeun Káró lé o. o ṣeun adífálà. o ṣeun. o ṣeun. Bàbá. yóò mọ̀ ju ọ ṣe. Àṣẹ. yóò mọ̀ ju ọ ṣe. Àṣẹ. o ṣeun. Mo rí iná bàbá. o ṣeun. olóyè. Kábíyèsí o. Kábíyèsí o. adífálà ti wá dí ifá o. ó sì ní pé àwa ọmọkùnrin tí ó lọ inú igbó lọ mú àdó wá fún wa. ta lẹ́yìn ó pé a lè rán lọ inú igbó lọ mú àdó wá fún wa. Kábíyèsí. o ṣeun olóyè ọ̀tún. Àṣẹ rán léyìí tó ṣe kùn bẹ̀m̀bẹ̀ yìí. Kó bá wa wọ ọdún gbó lọ láti má dó wá. ta ni wàá fẹ́ jẹ́ kó kù fún mi nínú ààfin yóò mọ̀ sọ mi níbi ìyẹ̀wò mi yìí.
àmọ́ kábíyèsí níbo láti wá rí. Ọ̀tún kí ló dé tó ń sọ̀rọ̀ bí òwe sọ̀rọ̀ wà nílùú ni àwọn arákùnrin mẹ́ta kan tó wà lọ́dọ̀ bàbá àgbà wọ́n sangun. ó sì wọn kú làákàyè kábíyèsí òótọ́ ni òdodo ọ̀rọ̀ ló sọ. kábíyèsí o kábíyèsí. ìwọ ẹ rèé pé wọ́n wá fún mi láàfin. kábíyèsí kálọ̀ rèé pé àwọn arákùnrin mẹ́ta tí ń bẹ lọ́dọ̀ bàbá àgbà wá sí àyìn àti jẹ́ iṣẹ́. Ọya Adéyọ pàápàá ilé yìí tóbi pọ̀. Ọ̀tún àbí ó kú làákàyè tẹ́lẹ̀. kábíyèsí. ẹ ṣeun olóyè ẹ ṣeun. bẹ̀bí má sunkún hàn. Ṣàdìsá ti yá lọ náà nù. tó fẹ́ jẹ́ mọ́ sunkún ni. Ṣé bí èèyàn ṣe ń kú náà nù? súnmọ́ pé tí n bá ti ń omi ẹkún lójú rẹ Àjọ sọ báyìí o, omi ẹkún á máa lé sí i lójú ni. ẹni tó ti kú kò lè dìde mọ́ Àbẹ̀bí. Àjọ sọ báyìí o. Àdìsá tó fẹ́ jẹ́ mọ́ sunkún ni. Àbẹ̀bí Àkànní èrè òburú kí wàá ló wá dé mi lóde tẹ wá ń sunkún. àbúrò yìí ti kú náà nù kí wàá lè fẹ́ ṣe sí i. Tó o fẹ́ sórí ibi. ẹ̀yin náà kẹlẹ̀ fún un lọ́rùn pamọ́ ní oko ni. wọ́n máa rákùnrin yìí tó sojú rẹ̀ ẹ wá ń wẹ kó fòsùn bí Lágelú adé ìsìn apá gbogbo yín ọba tí ní ẹ má jáde yín gbá pẹ̀rẹ̀ òfò sí bí. ẹ kú olè ń sun. ohun tó délẹ̀ tó ní àwa wò ó rèé o máa ń parogbo padà ìwọ ọmọkùnrin náà Àbẹ̀bí sọmọ arákùnrin kọ́ ni wọ́n ṣe ìrẹsì tí ò jiná lọ́jọ́ súná rẹ̀. omi inú kòkó tá mújọ súná tí wọ́n gan ògbóná. sósojú rẹ̀ sósojú mi ṣùgbọ́n ẹnu rẹ̀ bí parí ẹmọ yìí gádà rẹ̀ ò sí ó sẹnu bí orí òkú ẹlẹ́dẹ̀. kúmọ̀dà fún ọkọ má fi ẹbí rẹ kọ́ ẹbí ọmọkùnrin yìí kí ni. tóòtó nǹkan rí àánú rẹ̀ sí. ọ̀pọ̀lọpọ̀ amọ́lẹ̀ súparogo mu àdáni ó tọ́ ìyàbọ̀ bẹ̀ ẹ dákun bẹ̀bẹ̀ sí kótó lẹ́nu bí ẹni mi sọ́ọ̀fù ní sẹ́yìn sápàṣọ sí ọkọ̀ fún rẹ̀ ní àdáni. Àbẹ̀bí jẹ́ ìpínlẹ̀ ṣe é mọ́ bá jì mọ́ gàgà ìgànnì tó ga lólè wọ́n dé ṣe ń pani wọ́n dé kẹ́tẹ́kẹ́tẹ́ pani wọ́n dé màálù tó fi jáde láyé ọmọ àdó wọ wọ́n dàbúrò rẹ̀ àṣàbà wọ́n dàbúrò rẹ̀ pa ó ṣe ń tán máa ṣe iná igbó tó kọ́ bí òun jàgbé dagindagin dọ̀ ọ́ wọ́n wọ̀ ẹ́ ìbàdíkalẹ̀ nínú ni. Àbẹ̀bí ní sùúrù bá ṣe máa ṣàǹfààní ẹ̀rí bójú rèé ṣe ó ṣe ìsìn àdúgbò ẹlẹ́sìn àmọ́ tó bá ká ẹlẹ́kọ̀ọ́ Àbẹ̀bí wọ́n ló sọ́wọ́ mi mú o wọ́n ló ní iná sọ̀rọ̀ Àbẹ̀bí. ọ̀rẹ́ mi ṣé pé lẹ́yìn ọjọ́ méje báyìí àwa náà dàkọ̀lẹ̀ nínú ìlú. bẹ́ẹ̀ ni o bí ọba ti rí nù o. àbúṣe mọ owó tí ń kè mí lóminú ni dákun àwa tó jẹ pé a máa ń sin bí ẹni tó lè jẹ kọ̀ọ̀kan tán ni káwa ní pé lẹ́yìn ọjọ́ méje òní àwa náà dakọ ni a máa jagun bí àwọn lógun bí àwọn balógun. wo ọ̀rẹ́ mi tá a bá fi lè di akọni nínú ìlú yìí ayé ò gbọ́ ọ̀run kó mọ̀. ọ̀rẹ́ mi ọjọ́ méje ń bàbá fún wa wàá fi dọkùnrin nínú ìlú yìí a ti wà lọ́jọ́ kẹfà. àbùsé ti bùsè. àbùsé bùsè o. tó ṣe rí èmi ń dó kílẹ̀ ọ̀la ọmọ ni tí ọ̀la bá ti mọ́ tó ti sùn. ẹ dákun sí ò sí o tí ì ṣe pé àṣẹ ọba tó bá wá ní a máa bọ̀ wá sáàfin. àbí wọ́n ti tún ṣe ọba láàfin. ẹ kúkú mọ̀ pé ibi tẹ́ bá ní kí gbé mi gbé ibẹ̀ mo máa ń gbé. ẹ wá ṣe sùúrù ẹ̀yin arákùnrin kábíyèsí ní ẹ yọjú sáwọn láàfin. tọ ẹ wá sọ fún ọba pé bẹ́ẹ̀ tí ń lọ báyìí bẹ́ẹ̀ là á tẹ̀lé yín lẹ́yìn. ó dáa ẹ má wájú ó pẹ́. ọ̀rẹ́ mi èmi la tún ṣe fọ́ba. èmi ẹ̀rù ń bè mí o ṣé ìṣèpá àtútù sí ọba. àṣẹ ọba wọn ò bóbi olóbì sùn wọn ò jalè. ṣe rí ẹ má jà bẹ̀rù ẹ má jà fúyà ẹ jà lọ jọjú sọba láàfin. bọ́bá rí bẹ́ẹ̀ tọ̀ ọ̀rẹ́ mi. ẹ̀rín lẹ̀ o. kábíyèsí àgbàlá la wa táwọn oníṣẹ́ yẹn fi kàn wá lára wọn lè fẹ́ rí wa la fi gbéra ńlẹ̀ la fi ń bọ̀ láàfin. bẹ́ẹ̀ ni kábíyèsí àti pé arọ́bàfin òun lọ́ba ń pa ó tó so bí òwe ẹ̀yìn àgbà o. tọ́ bẹ́ẹ̀ ni mo ránṣẹ́ pè yín lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí náà ni adífálà sì ti wá dífá
ó ní ká wá ọmọkùnrin kan tí ó lọ nú igbó agijù láti lọ mú àdó wá fún wa torí òun náà láfi ṣe ohun ètùtù gbogbo ohun tí ń pa kúkúrú tí ń pa gúngùn yìí ni mo fi ránṣẹ́ pè yín. Kò wá tán síbẹ̀ o, ọmọkùnrin tó bá lọ sínú igbó agijù láti mú àdó náà wá sínú ààfin mi níyàyín á dá ní ọlá tó pọ̀. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, ẹ má bẹ̀rù ẹ má fòyà, ẹ ní láti gbọ̀n rárá. Bí mo ti ṣe wà ó dá àwọn méjèèjì lójú. Bí mo bá lọ ní igbó agijù wọn ó gbé àdó dáàfin yìí. Kábíyèsí, ẹ mọ̀ dá lóhùn. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé èmi mo Ṣàngó mo lẹ́gbẹ̀je ogun lẹ́kan nílé kábíyèsí. Èmi ò lọ rè ń bọ̀ rè ń bá yín gbé àdóhùn níwá. Ẹ dákun, ẹ má jà gbọ́wọ́ ibi ẹni gbàgbọ́ ọtí. Ṣé lórí ọ̀rọ̀ pé ká wọgbó ká lọ rè mú àdó wá? Nǹkan kékeré lè yún kábíyèsí, àbí? Nígbà tí kábíyèsí ṣàlàyé bá a ṣe fẹ́, èèyàn kan náà nínú yín náà la fẹ́ kó wọnú igbó lọ. Kábíyèsí, àrọ̀ ní mí, mo ní oògùn, bí n bá lọ ní igbó agijù, wọ́n gbé àdó dáàfin yìí. Kábíyèsí ẹ má dá lóhùn, kò ní kankan. Èmi lẹ́gbẹ̀je ogun lẹ́kan nínú ilé, ogun ní mi kábíyèsí. Ogun bá mi gbé ni, ń bá mi sùn, ń bá mi jí kábíyèsí. Bẹ́ẹ̀ bá lè sígun fún mi, ń lọre, ń bá yín gbébọ̀, ń sì bọ̀re kábíyèsí. Èmi ló wá dé tí wọ́n ò sọ̀rọ̀. Àbí kábíyèsí? Kábíyèsí, ọ̀rọ̀ bátà ni ló pa tábà lábàtà. Nígbà tí àbá wá dá bàtà tán la wá ń sọ bátà. Sẹ́ẹ̀rí, ẹ jẹ́ ká wò nǹkan tá à ń ṣe o, kí àbàtà má bàa tó ti dáa jẹ́. Kò sí nǹkan tẹ́mi fẹ́ sọ. Kábíyèsí, ìgbà wo ni ká bọ́ sínú igbó agijù? Torí ògún gùn mí, mo lẹ́gbẹ̀je ogun, mo ń bọ́gun sùn, mo ń bọ́gun jí ni kábíyèsí. Ẹ sígun fún wa ká wọnú igbó lọ kábíyèsí. Kábíyèsí. Tó bá ti wá rí báwọn, bí ṣé ò bá ti pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́ mọ́. Tó bá ti di ní ọjọ́rọ̀ kí ẹ máa lọ. Kábíyèsí, ẹni ká máa lọ, ṣùgbọ́n a ní lè lọ báyìí nítorí pé ó ní ètò kan tá a ní láti parí ká tó lè lọ sí inú igbó agijù. Kábíyèsí o, ẹ má dá lóhùn o, àtìgbà tá a ti wà ń pín ní sí báyìí ló ti máa ń sojo tó ń sòjòjò. Yé sọ̀rọ̀ òjò kábíyèsí. Kábíyèsí o, ẹ ti pàṣẹ tó bá sí láṣẹ. Pẹ̀sẹ̀ rí pẹ̀sẹ̀ sọ́hùn bẹ́ẹ̀ náà ni ó sì rí. Mo rí i tán o. Kábíyèsí. Àkànní kábíyèsí o. Èjà lọlé. Wọ́n fi elédùn á sìn. Kábíyèsí o. Ríṣoṣo jẹ́ ríṣoṣo, ogun mọ́mọ́ jẹ́ ríṣoṣo. Ọ̀rẹ́ mi o, sọ wàrà dòun, gbígbé là á gbé, á sì gbé dáàfin báyìí. Ogun mọ́mọ́ jẹ́ ríṣoṣo, ogun mọ́mọ́ jẹ́ ríṣoṣo. Ẹni bá ní a máa lọ re. Òun là ní débà. Ẹ dákun, kí ni èsì yín rí náà? Ọ̀rẹ́ mi. Mo ní ẹ dúró, ẹ jẹ́ kí ilé ọ̀la mọ́ kájọ ìrìn àjò yìí. Àbí nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Kí ló ń wí tí ń dùn lẹ́nu rẹ̀? Dákun, kí ni ìwí tí ò dùn lẹ́nu mi? Nígbà táwa láàfin ọba nísìn, wọ́n ní ẹni bá dé, àwọn ò fún ní ọlá, àwọn ò dá lọ́lá, àwọn ò sì gbogbo ẹ̀ fún. Ṣé kò ní dá kí gbogbo wa jọ lọ́lá papọ̀ ni? Ọ̀rẹ́ mi àwọn ò lè dúró ni. Ká lọ lónìí gangan ni ó fún wa ń yìí. Ká lè gba ohun tá a gbà. Ìwọ náà gbọ́, ìyẹn mọ̀ lọ. Ṣùgbọ́n kárìn ká pọ̀, yíyẹni. Ọ̀rẹ́ mi gbèsè ni mo ń dálẹ̀ ńgbà mi o. Gbèsè ní dálẹ̀. Sórí, mo mọ̀ pé gbèsè ní dálẹ̀. Àmọ́ ẹni tí ń bẹ́lẹ̀ nǹkan. Èyí náà sáà mọ̀ pé ọjọ́ méje ni bàbá ní kí á lò. Ọ̀rẹ́ mi ń tà sí tẹ́lẹ̀. Á tún sí tàwa dé. Tó ti yọ báwọn. Ọ̀rẹ́ Ọjọ́ mi. méje ọ̀la ni ó kù tí. Ọ̀rẹ́ mi. Àṣìṣe o, àwọn ò gbé àdó dé ọ̀dọ̀ kábíyèsí. Tó ti yọ báwọn. Fún mi nísìnyí pé kò sábùjá lọ́wọ́ ọ̀pẹ. Kò sábùjá lọ́wọ́ ọ̀pẹ o. Bọ́ bá ti yá ọ lè gbébọn ọdẹ rẹ, ọ tẹ̀lé wa, ọ jẹ́ kájọ lọ wà. Ọ̀rọ̀ mi ń rùn lẹ́nu rẹ. Eléyìí ò lè tẹ̀lé wa. Ọ̀rẹ́ mi, ẹ̀mí ló mo pè ọ́. Ṣé báyìí, kọ́ fi wọn mú. Ọ̀rọ̀ mi ń rùn lẹ́nu. Ọ̀rọ̀ ń lọ ń sọ lẹ́nu. Èmi lọ ń sọ nígboro ẹnu. Ta lọ láwù. Sórí, bá a sọ̀rọ̀
ọ̀la nílé ó mọ̀ ẹja dúró kájọ lóko lẹ́ẹ̀kan náà. bàbá nílé ó mọ̀ lọ́la tí ilé ò bá mọ́ bá wa ń kọ́. kí ló rò. bàbá wí fọmọ ẹni agbọ́n o. ọ̀rẹ́ mi ṣé kí ló lérò pé ó lè máa ṣẹlẹ̀ sárákùnrin kẹta wa tí ó tẹ̀lé wa. ó yẹ kó ti yí ọ lémi ṣe ń wò ó pẹ̀lú òye mi kó mọ̀rọ̀ jẹ́ pé ó fẹ́ bọ́ọ̀nù ìlú gbẹbọjẹ́ ni. mo rò bẹ́ẹ̀ náà ó lè fẹ́ gbẹ̀yìn bẹbọjẹ́. torí ẹ̀ ni mo fi ní ẹni yára lògùn gbé. ẹni wá yára lògùn gbé lóòótọ́. já ṣe wàrà sísà. láìsí lọ bá wa wá kìíní ẹ̀ wàrà sísà tó rà gbọ́dọ̀ gbé dáàfin o bá a gbé dáàfin ọ̀ràn wọ̀ o. ọ̀rẹ́ mi ṣé bínú gbọ́ ẹ̀wọ̀n náà ti wá ríre ni. àbọ̀ rí i pé ìtì fẹ́ mọ lékè ń kà báyìí. ọ̀rẹ́ mi bó la fẹ́ dojúkọ báyìí ṣé a mọ̀ lọ lọ́nà iwájú báyìí ni àbí ká bọ́ sápọ̀ ọ̀tún àbápọ̀ òsì. a gbà báyìí tí a gbà báyìí. ká gba wájú iwájú là á mọ̀ lọ. wájú nù. kí a máa ròde àrè máa bọ̀ táwa máa ròde àrè máa bọ̀ mo ti fẹ́ gúngún ilé ọ̀rẹ́ mi Àdìgún. bó ni ọ̀rẹ́ mi Àjàyí. sọ́ọ̀lọ́ ọgbọ́n tí mo gbọ́ nínú ìlú yìí. kí ni ohun tó tún gbọ́. ṣùgbọ́n bá wa ní. kí ló bá sọ. ọba ń àwọn Deolu àtàwọn ọ̀rẹ́ rẹ̀ wípé kí wọ́n lọ sínú igbó agijù kí wọ́n lọ lè mú àdó wá kí ló bá lè túṣà kó bá lè túṣẹ́. ọ̀rọ̀ yìí ti ń pa mí lẹ́rìn-ín bó lọ́ba ó ti rán àwọn òyìn kọ́ lọ sínú igbó kọ́ lọ mú àdó wá kí ló ṣe àwọn ò lè lọ ni. ní bọ́ba ọmọ ọ̀pọ̀ fẹ́ dẹ́nu wọn légbodò ni kódà àwọn méjì ti lọ. ọ̀rẹ́ mi Àjàyí kò sún tó burú bẹ́ẹ̀ ṣùgbọ́n ní ilé làpò tí ń jókòó dèdè ìyá yín náà là á jókòó sí tí wọ́n fi rùkú wọn wá bá wa lè. ká sáà máa wo ọ̀rẹ́ mi òwúrọ̀ lọ́jọ́. já tètè tí a torí pé ó ní ẹ̀jọ́. ọ̀rẹ́ mi oko àgbàdo kan ni mo fẹ́ lọ lé mi. bàbá ti lo oko àgbàdo yìí a mọ̀ bí a ti rí ìlú oko tá a bá rí a jùlọ sílẹ̀. ọ̀rẹ́ mi ìrìn àjò yìí jìnnà pọ̀ o a ti rin kiri inú igbó àmàràdó yìí. ọ̀rẹ́ mi èmi rò pé mi ò lè lọ mọ́ o ó ti ń sú mi o. ọ̀rẹ́ mi kíní ìsú mi o ṣé ọba tó rán wa wá ní igbó yìí tó fẹ́ fi wá fún ìyà jẹ ni àbí kí ni. ọ̀ní jọ sú ọ ni àwọn òwúwádùn yìí á sì rí ní igbó yìí. ọ̀rẹ́ mi. sọ́nà pé tá a bá ilé mú àdóhùn ló wá ní. á lọ lágùn á lọ lápò. á lọ́la àmọ́ ká gbọ́dọ̀ jìyà tó báyìí ní ká tó lọ láwọn. wọ́n ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́. bẹ́ẹ̀ni. ní tó ṣẹlẹ̀ ní ọ̀rẹ́ mi. Iye ọ̀rẹ́ mi ta ló nà mí ta ló nà wá o ta ló nà wá ọ̀rẹ́ mi o ìbọn mi dà ọ̀rẹ́ mi.
Ìyàwó ọkọ mi bá bí. Àbẹ̀ní. Ẹ gbà mí. Mo bá wọn jà. Ogun ajẹ́rò. Mo bá wọn jà. Ogun ọ̀gùn àga. Mo bá wọn jà. Bẹ́ẹ̀ni, àwo ọ̀rẹ́ mi Àyẹ̀mú. Sórí, bó bá wọn àwọn tó ń jí ni gbé, àtàwọn tí ń kóni lẹ́rù, àtàwọn tí ń kóni lẹ́rù, tó bá kó ìyá àwọn kìtìkọ̀ tó kàn wá yìí bẹ́ẹ̀ rí bọ́sẹ̀ wa. Tó bá fẹ́ wá kó wà wá yìí. Wọ́n náà mọ̀ pé ògùn wà. Ogun bẹ́ẹ̀ mọ́. Àbẹ́ ìwà rí bí. O wà lẹ́wọ̀n, òun pọ̀ máa lákàrà. Adio, ó sì fara rẹ balẹ̀. Ṣèbókò là ń lọ. Yá a dóko yóò rí bó ṣe sí. Èmi ò ní lajú mi lẹ̀ kí tọ́lùbọ̀ kókó wọ̀. Nínú tó forí bàbá mi sọlẹ̀. Àyùwọ́ bàbá ó ṣe wọ̀. Ẹ ṣe fi láyè kí n gbọ́dún òmùgún àwọn. Àbí? Ṣé ẹ lè gbé tẹ́lẹ̀ lọ ní sọ́kẹ́sẹ̀ rẹ ni? Má sọ̀rọ̀ mi sọ̀rọ̀. Ikú tí ń dojú bò mí. Òun nípa fún mi. Láti ṣe. Ṣáwa ní kú sínú igbó yìí báyìí. Ó mà ti ń sú mi. Nínú ọ̀rẹ́ mi, àbúrò rí nǹkan tí mo rí ni. èmi La ò ní yọ̀ sí, bá a ti fẹ́ orí, bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ orí, bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Wà á sì wá fẹ́ràn ojú ṣáájú báyìí. Èmi rẹ àjọ ń dààmú nínú igbó agíjú yìí. Àwa aráàlú kò sì fẹ́ lọ mú báwọn náà. Ọ̀rẹ́ mi ò ti bẹ̀rẹ̀ ẹnu. Ṣé o mọ̀ pé tèmi bá mú àdó òní tá a bá dé lù ọ̀dọ̀ kábíyèsí? Ní tí kábíyèsí bá fún wa, àjọ pín ni. Ọ̀rẹ́ mi jẹ́ mú jàre. Padà bẹ̀sẹ̀. Kí ló burú nu kábíyèsí gbógun fún èmi kájọ pín? Ó dáa lọ mú. Ẹ̀yin tó láyé ẹjọ́ ojú mi ṣe o. Ayé rẹ̀ ó bàjẹ́ ni, ìlérí ibú. Ọgbọ́n àgbọ́njú ìmọ̀ ọmọlọ́gbọ́n gọ̀ ni. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí. Mo lọ mo bọ̀ ìbọn ọmọ jẹ́. Àdó tẹ wá ní àlọ́rẹ̀ mú wá nínú igbó agijù. Kábíyèsí òun rè. Kábíyèsí àdéhùn tí ń bẹ láàrin wa kí n tó lọ ní igbó agijù. Ẹ dákun ẹjọ́ ṣe sí báyìí. Àwọn tó kù rẹ̀ ń kọ́? Kábíyèsí àwọn tó kù mí náà gbìyànjú ṣùgbọ́n ọba òkè kò fún wọn láǹfààní àti wà láyé lónìí. Kí wàá ló tún kù tó ń dúró dé? Náà ni mo ti wí síwájú kábíyèsí àdéhùn tẹ ní ẹ da ẹni tí ó bá lọ rèé mú. Àdéhùn kí ni láàrin ìwọ àti ta ni? Ìtí mo fi gbẹ́dùn ọ lọ ni mo lò fún ọ̀hún. Ọbẹ̀ gbọ́n bá gbọ́ àti ta lọ ṣe jọmọ́ ní àdéhùn. Kábíyèsí ẹ dákun ẹ má gbọ́rọ̀ yín síra wọn o torí lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ pàwá mẹ́tẹ̀ẹ̀ta sí àyìn. Wàá tán síbẹ̀ o ọmọkùnrin tó bá lọ sínú igbó agijù láti mú àdó náà wá sínú ààfin mi ní àyìn á dá ní ọlá tó pọ̀. Ẹ ṣàdéhùn ẹni wípé ẹnikẹ́ni tó bá lọ sínú igbó agijù tó sì mú àdó ìwà fún yín láàfin ẹ dá lọ́lá. Kábíyèsí
ẹ má gbẹ̀yìn wá o kò wá sí tèmi ní tí fún ọ o bẹ́ẹ̀ ni mo sọ fún ọ yín tí mo fi gbọ́dọ̀ ọ lọ ni mo lò fún ọ kábíyèsí kò sí ntọ́sí kábíyèsí nǹkan tẹ́yìn ó sọnù bẹ́ẹ̀ ni mo sọ tó bá wá rí bẹ́ẹ̀ ọba dúró kí ní káwọn ẹ̀ṣọ́ mi mú ọwọ́ nù túbú kán lù ọ títí tẹ́yìn ó fi bọ́ lára rẹ orí rẹ burú láyé. àdàgbé inú mọ̀ níkà o kò jẹ́ agbóhùn àṣejù àṣé ọmọ ọlọ́mọ lọ́ba wa lè wọ́n ṣe dé tòwútòwú àbọ̀ yìí ni. bẹ́ẹ̀ ni ládùúrú wàhálà tí Deolu ṣe nínú igbó kìjìkìjì náà Deolu ṣe wàhálà láti lọ wá àdó náà wá ó ṣe wàhálà kábíyèsí ò fún ní nǹkan kan ó fọwọ́ lọ́gba lójú nù. sóyí Deolu àwọn ọmọ káwọn mẹ́ta lọ sínú igbó Deolu nìkan sì ló padà wálé ó sì gbé àdó wá ọba ò sì rí kankan fún ọba ò má àdéhùn wọn ṣẹ. mo àga o kábíyèsí níkà bá wa níkà àbí kí àwa ọ̀dọ́ tó kù tá wà lábàá ká máa forí ara pamọ́ ni o. bẹ́ẹ̀ ni kí lódò ó máa sọ wa. ìbánidé ọ̀dọ̀ Àlàkẹ́ ẹlẹ́mu àmọ́ jẹ́ǹjẹ́ náà kó ń bẹ̀ wọ́n. èmi náà pa nǹkan tì lágbàlá tí mò ń yanjú lọ́wọ́ á pàdé lọ́jọ́rọ̀. olóyè ọ̀tún kábíyèsí bàbá ẹ pẹ̀lẹ́ bàbá ẹ pẹ̀lẹ́ olóyè òsì adífálà kábíyèsí bàbá ṣé bẹ́ẹ̀ sì máa wò mí ràn rèé ohun tó ṣùpá kan lọ báyìí tí mo wà lórí àárẹ̀ yìí ẹ má wò mí ràn. ẹni tó sùn ló gbàgbé ẹni tó kò lè gbàgbé láéláé tí wọ́n bá lọ fógún ọdún òtítọ́ á bá lọ́jọ́ kan. Adífálà èwo ni báwa gbé fàjẹlẹ̀ kó tó wa sọ́nà ká mọ̀ ọ̀nà àbáyọ. wọ́n ní tó bá wúni lójú àábilẹ̀ léèrè lóòótọ́ báwa nà ń bẹ̀. ń ṣe ohun tẹ́ ẹ fẹ́ ẹ nà ń bẹ̀. làárọ̀ mi báyìí ni bàtà ń ké lótú Ifẹ̀. arákùnrin kan bẹ́nu ìlú yìí ó ti ṣèlú yìí lóore rí àmọ́ o kábíyèsí fọwọ́ ọlá gbá ní ojú tí gbogbo wa sì mọ̀ sí. wá sí tèmi ní tí fún ọ o bẹ́ẹ̀ ni mo sọ fún ọ yín tí mo fi gbọ́dọ̀ ọ lọ ni mo lò fún ọ kábíyèsí kò sí ntọ́sí kábíyèsí nǹkan tẹ́yìn ó sọnù bẹ́ẹ̀ ni mo sọ tó bá wá rí bẹ́ẹ̀ ọba dúró kí ní káwọn ẹ̀ṣọ́ mi mú ọwọ́ nù túbú kán lù ọ títí tẹ́yìn ó fi bọ́ lára rẹ. àbí Deolu. ẹ wò ẹ̀yin olóyè ẹ sọ fún ba ó ránṣẹ́ pé Deolu òun nìkan ló lè tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ tẹ̀ ránṣẹ́ pé Deolu. ẹ tá a ti sẹ̀ báwo láti lọ pè nínú pé wọ́n gbówó àfi wá. ìdójú tí ní leléyìí jẹ́ fún wa bó bá rí báyìí agbáyàndá lọ́wọ́ kábíyèsí náà ni kọ́ lọ lè pè wá ọba Adékúnlé ọmọ ọlọ́mọ lẹ́yìn lè rán níṣẹ́ dé tòwútòwú ẹ lè sọmọ tí yín bẹ́ẹ̀ ọmọ aráyé tó bá fẹ́ nǹkan lọ́wọ́ ẹni wọ́n á gbé gègé wọ́n á gbé jó ṣùgbọ́n wọ́n bá ti tèkú dà tán wọ́n á dá nínú bí iyẹ̀pẹ̀ ẹ̀yin olóyè rádaràdà yìí ǹjẹ́ yìí mọ̀ nǹkan tí ojú tèmi rí nínú igbó agijù.
ìsìnkú ọ̀run padà lẹ́yìn mi o torí òkú nìwọ alààyè lèmi òkú òsì mi lọ́wọ́ bálẹ̀ ìwíjọ́. sọ́ọ́rí wí àwọ̀ tó ń lọ kò sẹ́ni tó ń rán wọnú ìwé àìwọ̀ ohun tó padà. akẹ́ńbẹ̀ igbó àwọ̀ tèmi lọ yìí èmi ò lọ rè ìṣù gbọ́re torí pé kí ni àyún lọ àyún bọ̀ ní ọwọ́ tèmi ò yún ẹnu. sọ wá rí Adéolú sọ rọ́jò tó ń rọ̀ yìí òjò agbára ni bí wọ́n wí fún ọ ẹlẹ́dàá mi ń bẹ lẹ́yìn rẹ sórí gbé àwọn ohun sọ ọ̀nà apá ọ̀sùn òun lọ́tọ̀ o bí wọ́n bá sì wá ń lọ gbogbo ohun tó bá gbọ́ púpọ̀ ọ́ ní ìdánwò ó sì gbọ́dọ̀ wẹ̀yìn torí bí o bá wẹ̀yìn àbí o bá dẹ̀yìn ewu ni fún ọ. kò sí wàhálà ńlọre ní sì bọ̀re. ọmọ mi káàbọ̀ kúrìn ó kó àfọmọnìyàn ṣe igbó àfijù tó wọ̀ yìí igbó tó lágbára ni èmi bàbá rẹ̀ sì ń bẹ lẹ́yìn rẹ̀ ni ṣó wá rí ọba Adékúnlé òun kọ́ ló bá tọ́ sí ṣùgbọ́n fi èrú gbàbùkún ni ìwọ sì wà ní pínísíngbà ń èmi àti ìyá rẹ tó fi dẹ́ mi wá légbodò èmi Adékúnlé bàbá rẹ òun ló bá tọ́ sí ṣùgbọ́n fọwọ́ àìmọ̀kọ́rọ́ yìí ó fi dé èmi àti ìyá rẹ légbodò ó gbẹ̀mí lẹ́nu wa ó wá gorí oyè tán ó rò wípé ẹ̀sùn ò ní ké ọwọ́ rẹ ti wá tòkú dàbá yìí ó wá di dandan kó o bèrè ikú tó pa bàbá rẹ aláàtíṣe rẹ ni kó wá mà ti ṣe ara rẹ. ajá òsì ó sì ṣe pẹ̀lẹ́ sí mẹ́dọ̀ kò sẹ́ni tí wọ́n ṣerú rẹ̀ fún tí ò ní faraya dákun dèbù rẹ̀ ṣèbọn láwo onígbàwọ onígbàwọ́ ni táwo bá gbàwọ onígbàwọ́ kọ́ àwọ̀ àtẹ àwọ̀ àti àwọ̀ àṣìfàyà gbẹrẹgbẹrẹ bí aṣọ dèbù rẹ̀ èmi awo ìwọ awo àwọn tó pọ̀ gbẹ̀rù ni wọ́n dákun dèbù rẹ̀. adífálà torí tiyín ni o òun ló jẹ́ kí n wá sáàfin kíní burúkú tó pera rẹ̀ lọ́ba yìí kò tó mi pè wá sínú ààfin yìí kẹ wá mọ̀ wò ó Adékúnlé ọjọ́ ọkú rẹ̀ ti kù dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni mo wí fún yín. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o adífálà kábíyèsí o Deolu kábíyèsí o ẹ fún mi wá ẹyẹ sọ kábíyèsí o kábíyèsí. ẹ̀yin olóyè kábíyèsí o kábíyèsí o ní àsìkò tèmi ọba Adéolú
ìlú yóò rojú. àṣẹ. ìlú yóò ráyè. àṣẹ. aláboyún á máa bí wẹ́rẹ́. àṣẹ. àgàn á máa tọwọ́ àlàbòsùn. àṣẹ wá. òòṣà alágẹlú kò wá ní dà wá láàmú mọ́ nínú ìlú. àṣẹ. àṣẹ kábíyèsí. àṣẹ o. kábíyèsí o.